hasibuna hadhalikuma anu dalilulana hatisuna hazalikuma anu dalilulana Allah ta'ala azalahu wa rasulul la'imu alimuna falna'amal nahanu bimani hajihi haiya ya qawmu alu umabina hazalikuma anu dalilulana hadina kalimatul ilana nazalat tusilihu dunyana waddina أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه آل الله أتبعوا لهم أتوكاتي جفوا على إله النبي محمد صلى الله عليه وسلم عليكم إكياتي عليكم إكياكم ولوي النبي مكان àwọn ará ilé ànábì àwọn sàhábà ànábì àti gbogbo àwọn tí wọ́n dúró sunna nabuwa muhammad sallallahu alayhi wa sallam láti ibi tí ó ti bẹ̀rẹ̀ níbi tí ó dé gbogbo àwọn àfáà wa láti òkè délẹ̀ tí a jàǹfààní mímọ̀ ní ara wọn àwọn tí wọ́n ti lọ́nu wọn ó bẹ̀rẹ̀ láti orí bàbá wa sheikh adam abdullahi ìlọrin ọlọ́run má ṣàbà wa ṣe àlékún ìkẹ́ wọn má ṣàbà wa ṣe àlékún ìkẹ́ wọn bàbá wa sheikh kamaluddin al-adabi ọlọ́run má ṣàbà wa ṣe àlékún ìkẹ́ wọn mọ́ṣàbá wa ṣàlékún ìkẹ́ wọn bàbá wa sheikh muhammad sa'id ibrahim ọláwùmí ọlọ́run bá ṣàlékún ìkẹ́ wọn bá ṣàlékún ìgẹ́ wọn bàbá wa ṣẹ́wẹ̀kọ tàná ṣẹ́wẹ̀kọ ti jẹ́ ta sheikh muhammad al-mudathir hamza ẹ̀ṣìnlókun ọlọ́run mọ́ṣàbá wa ṣàlékún ìkẹ́ wọn àti gbogbo àwọn tí a lè dárúkọ náà ni ọlọ́run ta jàǹfààní wọn ọlọ́run àlékún ìyọnú ọlọ́run àlékún àánú ọlọ́run ọlọ́run mọ́ṣàbá wa ṣe fún wọn wàlá la ilaha illallah muhammad rasulullah sallallahu alayhi wa sallam. A kí gbogbo àwọn tí wọ́n ń wò wá ní àtòkèdélẹ̀ láti ibi tí wọ́n ti ń wò wá, àwọn tí wọ́n wò wá lórí Instagram, a kí gbogbo yín,
bi ẹ̀ka bọ̀ sí orí ètò Maayatullah Islamic Foundation. Ẹ Ọlọ́run ọba lè kíọ́lá kí Ramadan tí a bẹ̀rẹ̀ yìí, kí Ọlọ́run ọba lè Subhanahu wa Ta'ala kí ó jẹ́ kí a parí ẹ̀ ní ayọ̀ àti àlàáfíà. Kí Ọlọ́run ọba lè kíọ́lá kí ó má dùn wá ní ládàá rẹ̀. Wala la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. A ní òní, òní tó jẹ́ first program wa nínú Ramadan. Ọlọ́run ní kí a gba àlejò pàtàkì tí a ti ń jẹ̀rán tipẹ́tipẹ́ bí a fẹ́ jẹ àǹfààní wọn. Òun náà ni bàbá wa Fadilatu Sheikh Muhammad Muqtada Muhammad Sa'id Ibrahim Olaobi. Kí Ọlọ́run ọba lè kíọ́lá kó jẹ́ kí a rí yín pẹ́. A ti ń jẹ àǹfààní wọn tipẹ́tipẹ́ ní orí ètò tí ó pọ̀ tí ò lóǹkà. Àwọn náà ni olùdásílẹ̀ Faith Muassasatul Iman Faith Foundation. Kí Ọlọ́run ọba lè kíọ́lá kí ó jẹ́ kí a rí wọn pẹ́. Wọ́n máa bá wa sọ̀rọ̀ ní orí ìdájọ́ gbígba ààwẹ̀ nínú oṣù Ramadan. The rulings of fasting of Ramadan and why do we fast? Kí ló dé tí a fi ń gba ààwẹ̀ àti pé kí ni ìdájọ́ tí ó di ààwẹ̀ mọ́lẹ̀? Ẹlòmíì àgọ́ pé Ramadan ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí a bá wọn gbà tí ó láì mọ̀ pé ó ní òfin, ó dẹ̀ ní ìdájọ́ bí Ọlọ́run ọba lè kíọ́lá ṣe gbé kalẹ̀. Eléyìí ni a fi pe àwọn bàbá wa pé kí wọ́n wá ṣàlàyé rẹ̀ fún gbogbo ayé, kí a tún mú nínú ẹ̀kọ́ tí ó wà lára wọn, kí a tún jàǹfààní mímọ̀ ara wọn. Bàbá ò bá sálámọ̀ sílé láìpẹ́ yìí, wọ́n sì bá bẹ̀rẹ̀ púrógàmù tí a fún wọn. Kí a fún wa ní ìṣẹ́jú bíi mélòó kan láìpẹ́ yìí. Náà àwọn bàbá bá wa sálámọ̀ sí ilé tí gbogbo ó máa gbọ́ wọn tí a ó sì jàǹfààní fún wọn. Àfààní wa sálámọ̀ wa ha bá ń bí ọdún láti kọ́. Àwọn olùdarí náà ṣe gbọ́ wọn wọ́n yé. Bísí mọ̀lẹ́ àwọn ọ̀hún náà wọ́n ṣì ní. Ní ohun bàbá wa Fadilatu Sheikh Muhammad Muqtada Muhammad Sa'id Olaobi, òun ni a gbọ́ yẹn. Nísìnyí báyìí wọ́n bá wa bẹ̀rẹ̀ ohun tí a ní kí wọ́n bá wa ṣe. A kí gbogbo àwọn tí wọ́n ti ń wọlé, ọ̀gá wa fún Hausa Media Record, àwọn náà ti wà ní online báyìí. Alájà wa Lawal, àwọn náà ti wà ní online. Fáwa Fadilatu Sheikh Muhammad Tawfiq Animashan, Fáwa Yahya, Lájàwa Peace Ife, Lájàwa Alájiwa Oyè Yemi Tanimọ̀lá, àti gbogbo àwọn tí wọ́n ṣì máa padà wò wá. À ń sọ fún yín pé kí ẹ máa bá wa ká lọ ní orí ètò wa. Kí Ọlọ́run ọba lè kíọ́lá kí ó ṣe é ní ládá fún wa. Àwa tá à ń gbọ́ àti àwọn bàbá wa tí wọ́n fẹ́ sọ, Ọlọ́run má ṣàkà sí Mizan Hasanat wa. Fàálà wàsáàlà wà máa hàbà àyàkùn wàsá. Àwọn olùgbèdè àti ìrìnàṣẹ́ ìjọba ọmọ ẹjú mú. Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanirrahim maliki yawmiddin. Wa la udwana illa ala zalimin. Summa ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah. وأشهد أن محمدا عبده ورسوله بلغ الرسالة وأدى الأمانة ونسع الأمة وتركنا على المحجة البيضاء ليلها كنهارها لا يزيغ عنها إلا الظالمون ليبتي أوي شوكو رضا إشواني بينيكم tí a sì bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ ọlọ́run ọba àjọkẹ́ ayé ọba àṣàkẹ́ ọ̀run ìkẹ́ àti ìkẹ́kọ̀ọ́ bá olùfinimọ̀nà wa
rahmatul muhdat eniti olorun ba ran lati le wa je ike ati ona mo fun gbogbo aye lapapo taleniti an soro re anabi wa muhammad anabi woni anabi to jasu pe o salaye yinkinki o ti je ka mo wi pe eleyi ni ona to to eleyi ni ti o to olorun ba wa se ki ati ike baba mo ba asiwaju wa olufini manawa anabi wa muhammad lẹyìn wa gbà náà kíkẹ náà mọ dúró lórí ànábì kó bá gbogbo àwọn tí wọn tẹlé ojú ọnà ànábì wa muhammad àwọn sọhábà ni àwọn tó já sí pé wọn fi ojú iná ogun pẹlú ànábì wa muhammad nígbà tójú ogun le tí wọn jagun pẹlú ànábì tí ọlọrun fi wá ròyìn wọn nínú alukur'ani wípé rọdí ọlọwọ ánìmù wárọdù ánìmù tí wọn pé wọn di ẹni ìkẹ wọn sì di ẹni ìyọnu sí látọdọ ọlọrun ọlọrun bá wa kẹ ogun àwọn sọhábà ànábì wa muhammad lẹyìn wa gbà náà àwọn tí wọn gbàṣẹ lọwọ àwọn náà àtàwọn tí wọn tún gbàṣẹ lọwọ wọn àtàwọn tí wọn tún gbàṣẹ lọwọ wọn títí tí yóò fi dórí gbogbo àwọn àfúà wa tá à ń darúkọ lẹ́mí bẹ̀rẹ̀ látòrí bàbá wa gbàṣẹ ìkà adam abdullahi lèlórí wa imahullahu rahmatan wasi'a bàbá wa sheik kamaluddin al-adabi bàbá wa mufti àkọ́kọ́ fún gbogbo ìlú ìlọrin lápapọ̀ ọlọ́run bá wa kí bàbá wa ṣe kamal bàbá wa àgbàlagbàjì tóbi lórí àwọn bàbá wa bàbá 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 wa murtada fi sẹlẹm ní ìlú ìbàdàn ní máa dọlà àárọ bàbá wa nísàlẹ ọsùn ọlọrun bá wa kẹ gbogbo wọn lápapọ tóbi wa lórí bàbá wa ọlàwùmí ọlọrun kó kẹ gbogbo àwọn afọ àwa lẹyìn wa gbà ní àwọn tí wọn bẹ lẹyìn ọlọrun ní kẹmí ogun bàbá dúró tì wọn bẹ látòrí bàbá wa mudir al-markaz al-sheik habibullahi adam abdullahi lèlórí ọlọrun jẹ kẹmí ogun ọlọrun jẹ kí a jẹ àǹfààní wọn pẹ lórí dáadáa ikú tó yáwọ ọlọrun mọdì kó yípmọ náà lọ bàbá wa mudir al-markaz bọlá àti wọn náà bàbá wa sọlí láti sheik ibrahim sa'id ibrahim ọláwùdín bàbá wa ní orílẹ̀ tòní ọlọrun mọṣàlẹ kẹmí ogun kálí gbogbo àwọn afá tí wọn ń ṣiṣẹ dáadáa tí wọn sì dúró lórí kọlà lọfọwọ kọlà rasul ọlọpàá wa ṣe dáadáa fún wọn lẹyìn wa gbà náà mo kí gbogbo mùsùlùmí níbikíbi tí ẹ bá ti ń wò wá ní ìlú ìní àti níbòmí orí instagram àti facebook gbogbo àtẹni tí ó tún mọ programu ẹlẹyìn ètò wípé ike ọlọrun ọnà ọlọrun orí ajé ìjọtàn rẹ kí ó máa jẹ ti ẹnìkankan wa bákan náà mo kí olùdásílẹ̀ mahiyatullah islamic foundation àti gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní honda foundation yìí pé kí ọlọ́run kó bá wa ṣàlékún dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wọn ọlọ́run kó wà pẹ̀lú wa eléyìí tí ẹ ń ṣe yìí iṣẹ́ dáadáa ni abẹ́ ọlọ́run kọ́lọ́run kó fi sínú rizan asanatikum yawmal qiyama ọlájẹ kan ṣoṣo ọlọ́run èyí tí wọn ní kí n wá sọrọ nípa rẹ ní ṣókí òun náà ni ìdájọ tí ń bẹ fún àwẹ gbígbà bákan náà kí nìdí tá a fi ń gbàwẹ tá a bá wà ní gbarawa ní àkókò púpọ èyí tó dájú náà ni pébi tó yẹ ká kọkọ lọ náà ní ká lọ sọdọ ọlọrun nítorí pé ọlọrun fúnra ara rẹ kí nìdí tó fi gbé àwẹ kalẹ tó fi ní àmọ gbà wẹ tabawo a rí pé àwẹ gbígbà yìí rè orígun kan ní nínú orígun islam tó já sí pé kò ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn gbogbo àwọn gbogbo wa náà la mọ orígun islam àkọkọ tó bá sọ yí pé kí ni wọn pè ní orígun islam àmọka látara wípé ṣahadatu an la ilaha illallah ká nígbàgbọ sí ọlọrun wa anna muhammadan abduhu wa rasuluhu ká sì nígbàgbọ sí anabi wa muhammad látara èyí tábà wà á rí pé àkọkọ lélẹyìí ṣahadatu an la ilaha illallah ká nígbàgbọ sí ọlọrun
tani gba bi san nabi wa muhammad akoko ni o ni elekeji ayi ko bi salat kama wakim kilo ni tolo bi so ifun wa ta ba wa ri pe ko bi salat ni ko so ri pe idi to bi jasi pe ko mu salat o na bi pe ka mo gbe mu duro lasiko re anything ba murun wa ni gbogbo gba ti o nse akiko daka si iwe ni ta le pe ni muslimin o ni eleketa ninu awon opo islam ona ni ita zakat ka yo saka ninu owo wa eni to olorun ba ti ni ki saka wonu owo re ko gbeyanju ko yo zaka eleketa ni wa nbe ona ni hajjul bait nbe nu hadisi kan tadisi yen pe wa wi pe o ti ziyaratu baytullahi al-haram o ti siwaju siyam o si nbe ninu hadisi mi to ti siyamu siwaju ziyaratu baytullahi ka lo le oluwa ka lo be olorun oba wo olorun o waju ara waju pe anabi waju oye wa nbe wi pe latara aju yi e o wa fi sibe yi pe le ma ni statora fún ẹni tó bá lágbára ni òun nítorí pé ó mọ̀ wípé bí iṣẹ́ yìí ti lágbára tó bẹ́ẹ̀ náà wà lọ́rọ̀ ààwẹ̀ ọlọ́mọba ní ẹlẹ́ẹ̀karùn-ún nínú àwọn opó islam tó jẹ́ parí rẹ̀ òun náà ni wípé síyámu ramadan ká gba àwẹ̀ ramadan tí a ń bẹ nínú rẹ̀ yìí tó já sí pé a ti bẹ̀rẹ̀ láti jẹ ẹ̀ta a ti ẹ̀dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run tá a bá wo ọdún yìí a rí i pé èyí tó dájú jù náà ni pé kò sí bó dàbí pé kò fẹ́ sí àpá ẹnu kankan ọlọ́run ní kẹnu kò tá a máa rò wí pé àwọn lágbájá ni wọ́n bẹ̀rẹ̀ àwọn lágbájá àwọn ti gba tiwọn ọtún lálẹ́ tiwọn ọlọ́run ò jẹ́ kí ọlọ́run ní kẹnu kò lórí ẹ̀ lọ́dún yìí abẹ́ ọlọ́run ọlọrun kí ó ṣàmọ ní ẹnì kọọkan wá ju báyìí lọ tábàárí àárí wípé eléyìí ti ń ṣẹlẹ yìí ń túmọ wípé kò sí tó jẹ tó fi mọ tó fi ń ríbẹ náà ni wípé ẹnu òkò àwa ò pé ẹnu òkò lórí rẹ ń túmọ wípé tọlọrun náà ni nítorí pé tó bá ti tí ó bá ti jẹ tó wá látọdọ ọlọrun ó yàtọ sí ń tà fẹnu kò lé lórí tó bá jẹ́ sí pé ẹ̀dá ló fẹ́ dúpọ̀ lé lórí ni pé jọba yìí gẹ́gẹ́ bí ẹ̀sìn àwọn apá kan nínú àwọn ẹlẹ́sìn kan wọ́n ti mọ̀ pé ọjọ́ ẹ̀sìn àwọn ọjọ́ sunday ni wọ́n sì fẹ́ dúpọ̀ lé lórí àbí ọjọ́ ọdún wọn ọjọ́ ìjọba ìlànà ìṣèlú ìjọba ìlànà ìṣèlú kò níyẹ̀ àmọ́ nígbà tó já sí pé eléyìí àtọ́jú ọlọ́run ló ti wá oṣù ojú ọ̀run sì ni ó ṣe é ṣe kó jẹ 29 ó sì ṣe é ṣe kó jẹ 30 kò sẹ́nì kan tí ó sọ yìí pé ẹ̀ẹ́dọ́gbọ̀n ó gbọ́dọ̀ jẹ́ iye báyìí ni ó gbọ́dọ̀ jẹ́ báyìí anábì wa muhammad sallallahu alayhi wa sallam anábì sì di oyè wa wípé súnmù lìrù yàtì tẹ bá rí oṣù ìgbà tẹ bá tó rí oṣù náà ni ẹ tó bẹ̀rẹ̀ àwẹ̀ wà ìgúnmà aleikum fàákìmìlù ṣàbàn tóṣù yìí tẹ wá rí pé kùrukùru wá gbójú ọjọ́ rí oṣù abẹ́ wa títí títí gbọ́ mi kankan pé wọ́n ti róṣù bí báyìí anábì wa ni oyé wa wípé fàákìmìlù ṣàbàn ẹ̀ka ṣàbàn kó pé 30 léyìí tá a lọ ibi tá a ti kó náà ni wípé nínú àwọn òpó islam tí islam gbé ara lé tọ́ba sọ pé ìjẹ́ mùsùlùmí pé òpó islam òun náà ni wípé ká gba àwẹ́ wà bẹ́ẹ̀ àkọ́kọ́ ń bẹ̀ náà ni wàá rí wípé nínú islam kéèyàn tọ́ba ní ìyàn jẹ́ mùsùlùmí àgbọ̀dọ̀ ẹni tí wọ́n pè mùsùlùmí ó gbọ̀dọ̀ wọn ó gbọ̀dọ̀ nǹkan mára mi gbọ̀dọ̀ pé sára rẹ̀ ẹni tí kankan bá ti wá yẹ kúrò nínú márààrún ta kálẹ̀ yìí kódà ẹni tí ò bá ti lówó àti lọ hajj yóò sì mọ ní lánàá pé òun fẹ́ lọ hajj àmì ẹni tí tó bá wà wípé
ẹni tí ó bá wá sí láàrin ìyàrá kó fẹ́ lọ hajj irú ẹni ò ṣe mùsùlùmí ó gbọdọ̀ mọ wà láàrin ìyàrá pé ó wù mí lọ ó wù mí lọ nítorí pé kò ń ṣe dandan àmọ́ àwẹ̀ dandan ni fún mùsùlùmí àmọ́ mùsùlùmí ẹni tani wàá gbàwẹ̀ ẹni àmọ́ nínú ẹ̀mí tó já sí pé kò ń ṣe mùsùlùmí yóò lòun gbàwẹ̀ kò lẹ́sàn kankan tí ó gbà lára àwẹ̀ tó gbà ń ẹni tí ó bá ti ń ṣe mùsùlùmí tó lòun bá wàá gbàwẹ̀ nǹkan fèbí panú ni nítorí pé ẹni tá àbínú tó rọ̀ mọ́ àwẹ̀ gbígbà òun náà ni pé kẹ́niyẹn ó jẹ́ mùsùlùmí nítorí pé ẹni tí ò ṣe mùsùlùmí àṣọ fún wa ń ṣe pé ìyàdìkọ̀ wá ìlú islam àkàmárà àwọn òpó tó gbé islam rò àwọn àṣọ fún wa wípé kọ̀ wá ìlú ẹni tí ò àtẹni tó jẹ́ mùsùlùmí kọ̀ wá ìlú islam àtẹni tó jẹ́ mùsùlùmí àtẹni tí ò ṣe mùsùlùmí kọ̀ wá ìlú islam ni ẹni tí a lè kà pé aláwẹ̀ tí wọ́n sọ pé alágbájá yìí ń gbàwẹ̀ tọlọ́mù sì sẹlẹ̀ṣẹ̀ àwẹ̀ rẹ̀ òun náà ni ẹni kó àkókò gbọdọ̀ jẹ́ mùsùlùmí kó nígbàgbọ́ sí ọlọ́run ìwà nígbàgbọ́ yìí kò tíì pé ara àwọn tó yá sí pé wọ́n gbọ́ ọlọ́run ọba gbọ́ àmọ́ wọn nígbàgbọ́ sànàbí wa mọ́ mọ́ ẹlòmí àmì àyẹ̀bí mo ti gbàgbọ́ gba láyé láàyè lọ ó gbọdọ̀ gba muhammadu rasulillah náà tí o bá ti gba muhammadu rasulillah irú ẹni bẹ́ẹ̀ kò láwẹ̀ kò àbí kò tíì di mùsùlùmí ó gbọdọ̀ gba yín pé muhammadu rasulillah ni tó bá wá gba òjíṣẹ́ tó gbà lọ́bì gbọ́ irú ẹni bẹ́ẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ di mùsùlùmí bọ̀ díẹ̀díẹ̀ ni ó gbọdọ̀ máa wá kírun nítorí pé hadith anabi kan sallallahu alayhi wa sallam anabi jẹ́ oyé wa wípé la farqa bayna al-kafir wal-muslim illa bis-salat aw kama qala anabi jẹ́ oyé wa wípé kò sí yàtọ̀ kankan láàrin ẹni tá a lè pè ní mùsùlùmí àti ẹni tó jẹ́ kéfèrè àyàfi kó máa kírun wàkọ̀dé ajima àkọlẹ̀mẹ́ ẹni mùsùlùmí àwọn àfáà wọn wá pẹ̀lú pọ̀ lórí wípé ṣé tárìkù sọ láti ẹni tí ò kírun ṣá lè sọ pé kéfèrè ni àbí kì í ṣe kéfèrè gbogbo ẹni tá a bá ti gẹ́ pé tó bá já sí pé tárìkù sọ láti ni fàwọn wàkà àfẹ́rò ẹni tí ò bá ti kírun ẹni tí ò kírun mọ ìjà àyídà tó gbẹmú lẹ tó já sí pé ó kò kí kò dídí ká ìjà sọ pé kẹfìrí ni òun kẹfìrí ni ẹlòmíì wọn máa ń dààmú ọpọlọpọ máa dààmú ara rẹ wọn máa ń jiyàn ẹni tí ò bá ti kírun nítorí pé níta fi mọ yàtọ láàrin mùsùlùmí àti ẹni tí ò ń ṣe mùsùlùmí òun náà ni pé kó máa kírun ẹni tí ò bá ti wá kírun irú ẹni bẹ́ẹ̀ fàwọn káfíìn àmọ́ tó bá wá jẹ́ mùsùlùmí tí wọ́n á kí kan tí ń dàkà sí tó já sí pé ń fìrúnlẹ̀ tàkàṣúlà lẹ́ni tó já sí pé òròjú ló mú débẹ̀ irú ẹni bẹ́ẹ̀ káfíìn ni àmọ́ kò ń ṣe pé kófúrú alẹ́dí ọkùnrin ju mílíọ̀nù mẹ́ta kò ń ṣe kófúrú tí ó yọ kó nínú ẹ̀sìn táwọn àtàrí pé lágbájá yìí kò ń ṣe mùsùlùmí mọ́ irú yìí ò ní ó mùsùlùmí sì ni àlìmùsùlùmí làásì mùsùlùmí ẹlẹ́ṣẹ̀ ni nítorí pé ẹni tí ò bá ti ń kírun àmọ́ tó nígbàgbọ́ pé ìrun yìí ọ̀rọ̀ yẹn ni tí ò ṣe yí pé ó pọ̀ pé kí ló fẹ́ máa kírun fún ẹlòmíràn òun lè láyé ìrun kí ni òun bá rí kírun tó ta kó run àti ráwọn afá mi tó ti gbà débi wípé kò sí ti ń jẹrun a ní tó bá ti ṣe àdúrà kan báyìí tó bá ti ṣe iye àdúrà báyìí tó bá ti ṣe iye kíní kan báyìí ó ti gbẹrun irú ẹni bẹẹ kò ní nígbà ẹsẹ sọ fún pé ẹsẹ wàá pè lórúkọ kan àfa ẹlẹbọ àfọwọ ní kíní kan kẹfẹrí ni nítorí wípé ó ti tako ìtọ́lọ́run sọ ó ti tako tánàbí sọ so anabi ìrètá anabi fi kú anabi ò fi rúnlẹ̀
kullu amali bani adam naku anabi ni gbogbo ise ti o ma anabi adam ba se patapata ohun lo ni o se ti kọlọrun gba lowo re o se ti kọlọrun mo gba ti se kọlọrun so lesson amọ amma siyamu li wa ana ajibi siyamu awe deri awe ramadan emi ni mo ni wa ana ajibi emi si ni yo so yin le so lori re aja ti wi pe yani esa awe o tobi ju ba ti ro kan la o awe ramadan o ju gugu ba ti ro kan la olorun le kan lo mo be so na ti to olorun ni wa so wa lesson lori re ta ba wa wo adi bi pe awe gbigba yi le nibi ta ti lodo ni pe eni ti o gbawe o gbodo je mu'minu billahi ko ni gbagbo si olorun e wa ri awe gbigba ta ba wa wo adi je ka mo wi pe ẹni tó tí ó gbàwẹ àwọn ìdájọ tó rọrùn ó gbọdọ jẹ mùmìnì ó gbọdọ jẹ ẹni tí ó ní gbàgbọ sọlọ ó gbọdọ jẹ ẹni tí ó mọ kí wákàtí márààrún ó gbọdọ mọ pé ó gbàgbà ẹni tí ó tún tí ó mọ gbàwẹ ó gbọdọ jẹ àlìbáàlégola ààkìlì ẹgbọn ẹni tí ó gbàwẹ gbọdọ jẹ àlìbáàlégola ààkìlì ẹni tó ti bàlágà tó sì ní làákàyè. Wèrè òtí ẹ̀ ní gbàrẹ̀ bó ló ti fẹ́ gbàwẹ̀. Bákan náà àwọn ọmọ kéékèèké tí wọ́n bá ń gbàwẹ̀ irú ìyẹn àfi kọ́ wọn díẹ̀ díẹ̀ ni. Àwọn náà ó ní láyé àwẹ̀ o. Àwọn ọmọ tí ó ti bà ẹni tí dọ táwọn ẹ̀ṣọ́ ọ̀rọ̀ ẹ̀yàn fún gẹ́gẹ́ pé ó gbọ́dọ̀ gbà. Òun náà ni Antekuna Baaliga Akila ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti bàlágà tó sì ní làákàyè nínú àwọn àkáhùn síyàmù òun náà ni wípé pàtàkì wípé ó gbọdọ jẹ mùsùlùmí ó gbọdọ jẹ ti ń kírun ó gbọdọ jẹ ẹni tó ti bàlágà lẹyìn rẹ tó bá ti wá bàlágà tó sì ní làákàyè òun náà ni ó tún wá gbọdọ jẹ alikọdir alẹsíyàmù ó gbọdọ jẹ ẹni tó já sí pé ó lágbára láti gbà rẹ tó ní ìkápá láti gbà á yọ̀ǹda kún ẹni tí ò lálàáfíà ẹni tí ò lálàáfíà nísìn tó bá lóun gbà rẹ táàrin rẹ bá tún lékún wá nítorí tọlọrun rárá irú ẹni bẹẹ orúkọ irú ẹni bẹẹ ó fìyà jẹra rẹ ni nítorí pé kùránì ti jó yé wa wípé ẹni tó bá jẹ aláàárẹ o àwọn mùsàfíra abẹni tó jẹ olùrìn àjò fa ìdátún mi ní àyà mi ọkà olúwa níwú ẹni bẹ́ẹ̀ o mọ̀nkádà mi mọ̀ mọ̀rìndọ̀nù àwọn àdàsáfàrẹ̀ ọlọ́wà ní ẹni tó bá jẹ mọ̀rì ẹni tó jẹ aláàárẹ gbogbo aláàárẹ pátápátá ọlọ́yàn dà àwẹ̀ fún wọn. Ara wọn fi ya. Ẹni tí aláàárẹ̀ rẹ̀ ọlọ́yàn ọ̀dà àwẹ̀ fún títí tára rẹ̀ ó ti yá. Àbí ẹni tó já sí pé àárẹ̀ ti ń bẹ lára rẹ̀ yìí ó lè gbà débì kan kò lè gbà míyàn bá lè gbà dáàrin kan. Ẹni tó lè gbà dáàrin kan nísìnyí ló ń gbà àárẹ̀ tó wà lára wọn òun sì lè gbà bí mélòó kan tó bá ti wá rí wípé àárẹ̀ yìí ti wá mú nira wa ó lè jà bọtọlọrun yọnda àwẹ fún gbogbo aláàárẹ títí tára pé ògidì sára rẹ àwọn mùsàfíràn abẹni tí olùṣerin àjò gbogbo olùṣerin àjò pátápátá ẹni tí ń bẹ lórí ìrìn àjò àwọn àfáà kan pin pé ṣé irú ìrìn àjò wo ni àmọ gbogbo ìrìn àjò tó bá ti jẹ sí pé ó bá múyàn kúrò nílùú kan lọ sílùú mi ogun pléènì ni owó mọ́tò ni èyí tó dáa jù ni pé kíyàn ó já àwẹ̀ rẹ̀ àmọ́ ẹni tó bá gbéra nílé látàárọ̀ bóyá ibi tí mo wà ń ṣe mo gbàwẹ̀ mo wá gbàwẹ̀ o ni mo wá ń lọ mo lọ ká ó gbọ́dọ̀ gbàwẹ̀ láti ilé ẹ̀ lára nígbà tó bá jẹ́ sí pé tí ò ṣe pé orí ìrìn àjò ni
àwọn ẹ̀bà mo tó bá wá bá lórí ìrìn àjò tó ti gbàgbé látàrọ tó bá wá bá lórí ìrìn àjò tí ìnira bá ti wá dé èyí tó dàbí náà ni pé kó jáwé kó gbà lẹ́yìn ìgbà táwẹ̀ bá tán nítorí pé ìsìlámù àdírin ìṣòro ìsìlámù rẹ ẹ̀sìn ọlọ́run ẹ̀sìn tó ọlọ́run mú onírọ̀rùn fún wa ká wá tètè kó ń bì yín òní ká lọ síbi wípé kí nìdí tá a fi ń gbàwẹ̀. A rí wípé èyí tá bá bẹ̀rẹ̀ lọ́wọ́ mùsùlùmí òkè kí lọ lórí kí nìdí tá a fi ń gbàwẹ̀ ẹlòmí ò kọ àwọn ní ká mọ ìgbà náà ní akọrí gbà nígbà. Ọjà ní ká máa gbàwẹ̀ ní rárá o. Òyìn agbọ́dọ̀ mọ ìdí tọ́lọ̀ fi ní ká mọ gbàwẹ̀. Kí nìdí gẹ́gẹ́? Ìdí pọ̀ tọ́lọ̀ fi kó pé tóbi ní ẹ mọ gbàwẹ̀. Kò ṣe pé ẹ kọ̀ mọ gbàwẹ̀ lásán. Kódà ó tún ìdí tó tún wà ń bẹ̀ ó tún ju èyí tí ń bẹ nínú ayé àtàkà lẹ́ẹ̀kan wípé yá ayúwa ilẹ̀ dín ní àmọ́nà tọ́lọ̀ sọ fún wa wípé kùtìbà alẹ́ ikú mú un sí àrùn kàmá kùtìbà aláàlẹ́ bí iná mìíràn kọ́bùlì gun làlàgùn tẹ̀tẹ̀gùn olúwa ní ayé alẹ́ dín ní àmọ́nà ọlọ́run ní mo pe gbogbo ẹ̀yìn tẹ nígbà kó ṣe mi ọlọ́run kùtìbà alẹ́ ikú mú un sí àrùn àwẹ̀ tá a ní ẹgbà yìí ọ̀rá ẹ̀yà ní kò ṣe nọmba fẹ́ nọmba tú láti ní. Kàmá kùtì máa ń láàlẹ́ bí iná mi nǹkan kó lè kun bá a ti ṣe lọ́rọ̀ àyà fáwọn tó ti ṣíwájú yín rè làálà kó ń tẹ̀tẹ̀ kù bóyá ó ṣe é ṣe kẹta ara bẹ̀kẹ́ iná ìdẹ̀ni ọlọ́run. A rí i pé nínú ẹ̀ ni nínú àǹfààní tá a fẹ́ mú látara àwẹ̀ òun náà ni wípé tẹ́kù wà wá nínú àǹfààní tá a fẹ́ mú lára àwẹ̀ gbígbà ni ẹ. Àmọ́ nínú àǹfààní ká gbé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nínú àǹfààní tá a fẹ́ mú lára àwẹ̀ òun náà ni tẹ̀dírí mo lè mú mi ní alẹ́ àbí ẹlẹ́lẹ́ká yìí òun náà ni gbé láti lè máa wá kọ́ àwa mùsùlùmí lórí iṣẹ́ dáadáa. Láti lè tréyìn wa lórí iṣẹ́ dáadáa nínú àwọn iṣẹ́ dáadáa tí ó fẹ́ kọ́ wa tẹ̀dílé ìwòlì mùsùlùmí alẹ́ àkìyá mi láì nínú ẹ̀ náà ní kàkìyá wọn láì nínú ẹ̀ náà ni òun náà ni tẹ̀dílé ìwòlì mùsùlùmí ádá àyíṣà sìbẹ̀lẹ́gẹ́ yìí pé ká máa ní fílíǹsì àwọn tí àwọn ẹlòmíín bò láwọn ẹlòmíín fílíǹsì táwọn ẹlòmíín táwọn ọmọ ya wá ń fì ẹgbẹ nínú èèyàn tó já sí pé irú ẹlòmíín ò fìlì fílíǹsì tẹlòmíín táwọn ọmọ ya rẹ ń fì nìkan náà àwọn olóṣèlú wa nàìjíríà wọn ni wọn béèrè lọwọ rẹ pé njọ wo ìyá jẹ ẹni pé tó lè tọ ipá ìjọba yìí. Ó fílì pain ó ní ijó tó ń jáde òun àtọ̀rẹ́ òun kan já ń jáde lọ àwọn wa gba àárín sọ́mìnì kan kọjá níbi tí wọ́n ti ń ta building material. Màdá wa débẹ̀ òun wa rí wípé oníkálukú wa dìde wípé kílẹ̀ fẹ́sà wọn ò gbà kílíkílà àwọn eléyìí kí ló ń ṣẹlẹ̀ níbí àwọn sáà kọjá láàrin wáyà àwọn tí àwọn ọlọ́jà nìyẹn ní tí wọ́n fìlì kọ́ tó rówó kọ́ tó jẹ ọ̀dà so àwọn èèyàn kan wà tí ìyá ń jẹ tó báyìí tọ́ndàmù wọ́n tún bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹnìkan pé oníjọ́ tó ń jáde lọ mọ́tò táyà òun bí wọ́n bá kọ́ ló gbé òun jáde mọ́tò táyà òun wá jò òun ọ̀dẹ̀ rí ẹni tó ń kóhun tó wá rí ẹni tí ó bọ òun fẹ táyà yẹn ó jìnà síbi tó ń wà òun wá ti táyà yẹn lọbẹ ìjọ ìyá tó ń jẹ lọ òun ti táyà mọtò ẹ wá wọ ìyàtẹlómìn jẹ ẹlòmíín àtijẹ àti mú ó nira fún àyíṣà sọbẹlẹkẹ yìí ìsìlámù gbé kalẹ pé káwa náà mọ gbàwẹ láti lè mọ fílì bóò ni àwọn tó já sí pé àwọn lesser privilege àbóò ni wọn ṣe ń fílì àwọn tí wọn yẹ fún ẹlòmíín àti jẹ àti mú
On ira pour des vipers. Bismillah, mashallah. Je vais vous dire, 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 nítorí pé táwọn náà fi jẹ́ tó lówó náà bá ti ń gbàwẹ̀ ọlọ́run ò sọ pé ya àwẹ̀ olówó sọ́tọ̀ kó wá yọ àwẹ̀ tálíkà sọ́tọ̀ ẹ̀yin olówó báyìí ti nínú gbogbo apátápátá lọ́lọ́run ní ká gbàwẹ̀ ká lè jọ máa fìlì bákan náà nínú òdì tí ọlọ́run fi gbé àwẹ̀ kalẹ̀ fún àwa mùsùlùmí ni nínú òdì bákan náà tọ́lọ́run fi gbàwẹ̀ kalẹ̀ fún wa òun náà ni wípé láti lè wá kọ́ apé bò láti dìde lóru bò láti bẹ lọ́run nítorí pé nínú àwẹ̀ yìí rè ẹni tí ń febi panú kò ṣe pé ká febi panú lásán nìkan àbí ká má jẹun nìkan rárá ìyẹn kọ́ ń tí ọlọ́run ń ta aláwẹ̀ kò ṣe pé lásán nìkan kó máa wá gbọ́dọ̀ ń gbàwẹ̀ lásán náà ó gbọ́dọ̀ tún máa dìde lóru kó máa bẹ ọlọ́run kó máa yẹn náfìlà kò máa kí àlùkòrá dé nítorí kíkà dìde ní ọlọrun nínú àwọn ìdí tọlọ fi gbé àwẹ kalẹ òun náà ní pé kí ṣíkà lè mọ káwọn náà lè dàgbé àwọn màláyíkà àwọn tí wọn jẹ tiwọn jẹ pé gbogbo àwọn máa ìsìlọrun ní tiwọn káwọn náà lè dẹni ọlọrun ká lè dẹni tí ó súnmọ ọlọrun nínú ìdí tí islam fi gbé àwẹ gbígbà kalẹ wípé ẹjẹ tọlọgbà ọdẹ ẹyin náà mọ gbàwẹ èyí tó wá jẹ pàápàá tó wá jẹ parí rẹ òun náà ní wípé dáadáko tẹtẹ kúrò àǹfààní tó wà lára àwẹ òun náà ní pé kálẹ di olùpáyọ ọlọrun nítorí pé ẹnì kan ò ní fìlì bọmọyá rẹ ti ń fìlì àfẹni tó bá jẹ olùbẹrù ọlọrun ẹnì kan ò ní dìde lóru láti bẹ ọlọrun òun náà lẹni tí ń bẹ wọ ọlọrun tọmọ ìgbà ọlọrun kan ń bẹ nídìí kan ń bẹ tó já sí pé ó lágbára lórí òun àfi kóhun ọmọ bẹ nínú rẹ òun náà ní wípé iṣẹ rere ní ẹ máa ṣiṣẹ rere òun ni iṣẹ rere táwọn ẹgbẹ kọ wa pé ó dà bóun láti ṣe sàrà bóun láti fáwọn èèyàn ní nǹkan ẹ ní nínú àwẹ yìí ọpọlọpọ àwọn ọlẹ ìlú mi tó jẹlẹ lágbáwá bí wọn bá lọlẹ lágbáwá ọpọlọpọ bí wọn bá ti kọjá lọ láàrin títì yóò mọ rí wọn mọ fún yàn ní oúnjẹ jíjẹ mímu àwọn òbí ayé kalẹ ẹ wá sínú ń bì kò bá ṣíṣí mi ìwárè kò wá sí yàtọ láàrin wípé jíjẹ mímu àti tálíkà àti olúkálùkù òjò ìjòkó mi wọn jọ jòkó máa jẹun ni ó wá lè jẹ nìkan ló gbówó rẹ yìí kalẹ pé ó kéwu a fẹ fìdí àwọn tí wọn lágbára tí wọn ní tí wọn láti ṣe mu gbogbo eléyìí rè ẹni tí wàá ṣiṣẹ rè yìí iṣẹ rè kò sí tó kọ níṣẹ rè yìí tó ju àwẹ lọ kò sí tóbi nítorí ẹ ṣe lójú igbó náà fẹ rojú rí ọlọrun bá lọ. Ó mọ irú gbígbà tó àti ń bẹ nínú oṣù yìí. Nínú àǹfààní tá a fi torí ẹgbàwẹ̀ náà ni. Ajá sí pé àwẹ̀ gbígbà ni táwọn wa kọ́ wa. Ó wa kọ́ wa ní bẹ̀rù ọlọ́run. Ó wa kọ́ wa bóun láti súnmọ́ náà. Ó wa kọ́ wa níṣẹ́ rí. Ó wa kọ́ wa ní bóun láti ní farada. Nítorí pé ìfaradà ni ó mú yàn mọ́ gbàwẹ̀. Ẹ gbọ́, ìfaradà olùfaradà sì ni ó mọ gbà rẹ̀ kò ó ṣe gbogbo èèyàn ló lè gbà rẹ̀ nítorí pé ìfaradà yìí òun náà ni ó jẹ́ kí wọ́n lè faradà wípé tí gbogbo tí wọ́n bá dé bá òun tó bá dé báyà láyé nínú ẹ̀kọ́ tí àwọn ìwà kọ wà wọ́n wá kọ wà ní sùúrù pé sùúrù ni ó jẹ́ kí wọ́n lè ròó jẹ kó mọ̀ jẹ
suru ni o je ki a le romi ko mo kun suru ni o je ki yan ori yawo re lo ko kwa ba yawo bi yawo mi ni e ma ka so ni sa ru ko mo ari sunna ko pa to ari sa ko mo ani se ju ko si gba ti o le sumo yawo re ama igba kan be ti o le sumo o na ni bawe ifarada ni o wa je ki yan o le gba mo je se nkan yi je jina se nkan yi ninu enti awe wa ko wa bakan le ninu tawe wa ko wa ti o mo je pari o na ni muro ko ba to wa ifi kulli shay'in bi ma sho olorun lara gbogbo nta ba nse laye ni olorun ri mi o na ni bi pe ta ba wo a ni bi pe awe ta n gba yi olorun o folo pa kan sho wa ẹni tó gbàwẹ̀ òun náà ni ó mọ ṣọ gbogbo tó lè bàwẹ̀ rẹ jẹ pé a nǹkan báyìí mọ́jì níbẹ̀ òun yóò bàwẹ̀ mi jẹ nǹkan báyìí jẹ jìnnà sí yóò bàwẹ̀ mi jẹ mùrán ọba tó wọ fi kó níṣẹ yìí ni ó mọ ṣọ ìwọ ọlọrun nítorí pé ẹni tó bá gbàwẹ̀ ìhàní yóò mọ ṣọ ẹmí ara rẹ yóò mọ ṣọ tó lè bàwẹ̀ rẹ jẹ mọ́jì sọsọkúsọ mọ́jì ìrìnkùnrin kódà nǹkan náà àwọn olórin tí mo ń kọrin takasúfè tó dásí pé gbogbo orin tiẹ bí orin nǹkan kúkọ ni nídìí orin ló ń sọ wípé ẹ dákun torí tọlọ́hún àti wàá náwó báyìí ẹ mọ gbogbo ẹyin tẹ mọ ń sẹ́ẹ̀dì nǹkan tí ò dá ẹ mọ ń sẹ́ẹ̀dì nǹkan tí ò dá sí mi lásìkò yìí àwa ń náwó kò sí tó fà tó fi sọ bẹ́ẹ̀ náà ni wípé òun náà ó fún àwẹ̀ lọ́wọ́ rẹ̀ ni ẹni bábá sẹ́ẹ̀dì kan sí tèmi òun àti òun àti fóònù ẹ ní òjò mọ rí àmọ ó mọ ìgbẹ́ nìkan rí òun ìkánú àwọn tíjà olùkọ́ mọ́lẹ́kọ̀ọ́ wọn ló ń jọkọ̀ ó pe gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ rẹ wọn ni ẹ̀yàn ọmọ akẹ́kọ̀ọ́ tó bá di lọ́la tẹ bá ti ń bọ̀ wá lérò mo fẹ́ kí gbogbo yín ẹ̀ra ẹ̀dì ààyè wa nílé ẹ̀kọ́ ẹ̀ra wa lọ́la a fẹ́ fi ṣe pratica kan gbogbo wọn gbà tí wọn wá ń bọ̀ oníkalukú wọn wá ra ẹ̀dì ẹ̀dá ní wọn fi ṣíṣà ní ẹ̀dì ẹ̀dì mo ní ẹ̀ra wa dà oníkalukú yọ jáde pé ẹ̀dì ẹ̀dì mi ni ẹ̀dì ẹ̀dì mi ni ó wá ní kódà tí ẹ ti ra wá ní òkè ẹ mọ wọlé tó bá ń tẹsẹ ní pé ẹ tó wá da ẹdí ẹ padà sílé tẹ bá da padà sílé oníkalukú yín ẹ pa ẹdí ẹ níbi tí nǹkan kan ò ti rí yín tẹnì kankan ò rí yín tójú ẹ pé ojú ẹnìkankan ò rí ẹnìkan ò rí yín ibi tí ò ti sẹni tó ń sọ yín ẹ wọ ká níbi bí ibi tá a wà yìí kò sẹni tó ń sọ mí bẹ́ẹ̀ o sẹni tó rí mi kò dẹ sẹni tó ń sọ mi wọn wá lọ oníkalukú wọn wá padà sí ilé gbà tí wọn padà délé wọn àwòkà ẹni tó gbọ sábẹ bẹẹ ni tó du adìyẹ tiẹ ẹni tó gbọ sẹyìn ilẹkùn tó du adìyẹ tiẹ ẹni tó gbọ sínú àgbàlá àwọn tó wọ tó wọ sí tó nígbà kú wa kò sí kankan oníkalukú du ẹdìyẹ wọn wọ́n á ní tẹ bá ti dín tán ẹ pa ẹsẹ ẹ gbé wá lọ́la tẹ bá ti wá dín òun là á fi ṣe experiment òun là á fi ṣe pratica tàbí ṣe ìgbà tí wọ́n wá gbé dé tíṣà wá bèrè ọjọ́ kejì pé bóò ní ṣe ti padìyẹ yín oníkálukú wọn ní bẹ́ẹ̀ ni a ti pa gbà tí wọn pa ìdíyẹ wọn tán ó gbọ wá ní ó dẹ kó jáde wọn gbé jáde dídíndín tí gbogbo ní kíláàsì ń jáde kan pẹlú oríṣiríṣi mangi tí wọn fi dín wọn wá wọ ọmọ kékeré kan jájálá tíṣà wá béèrè pé adìyẹ tiẹ dà ó bá yọ jáde láàyè tíṣà kí ló dé o pa ìdíyẹ ni o ní bẹẹ ni o ní kí ló dé o pa wàá jìyà
Oh, mon bel, il s'agit de galoger, on est bel. On est kilodé, là, mais tu vois, on est intimodé, ni vipé. Bobo, vitimo, des patalates, pas dié. Non, ni mori vipé. Ou du can chauvin. On est gagné, ou du ou l'autre chère, elle est là. Oh, les patalates, elle est là. Elle est comme Wally, quand il est comme on est allé mori vipé. On l'a en baillé. Tout si vous avez pu vous tomber, c'est pas ta pata. Ni pas de banicole, ni possible de jouer en bout. A des gens qui ont dit, ils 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 ont la ya kaba alayi ise yohun fi la halide wa la fi samai en kan to pa mo solohun lori le ati ninu somo a ja fi pe gogo nte da ba nse laye ko ma mo pe ko si to pa na eni to wa ninu koro yara mo le to wa ninu ko tin ta fa sinu mo le bo ba ye o ba ye o mo pe to hun we nipa eko ti awe wa ko ana ni oni o na ni pe mo ro ko ba ti nafsi bon, la tige est bien à la voix. Et tout le monde a dit, où est-ce? Et tout le monde a dit, où est-ce? Yo, mon choix est bien. Alors, c'est le monde. Il n'a pas de temps. Il n'a pas de temps. Platform wọn àtàwọn nǹkan míì tí programs míì tí wọ́n ní abẹ́lẹ̀ ṣùgbọ́n wọ̀tàn láki ọlọ́run balẹ̀kẹ́ ọlá kí ó gbà ní ẹ̀sán dáadáa fún yín ìdí ẹ ṣe yìí kún mọ́ èyí tẹ́ ti ń ṣe bọ̀ ni àti bá dijọ́ ọ̀gbẹ́ni kí á mọ ọlọ́run dákun má dàrú yín láyà ọlọ́run má dàrú yín láyà ọlọ́run má dàrú yín láyà ọkàn bàbá ọláwùmí náà tí tádùá ìdá bá gbà tí ò bá wọn mọ àti gbogbo àwọn tí ń jẹ́ ẹ̀jẹ̀ bàbá ọláwùmí ọlọ́run má pa wọn má pa iṣẹ́ wọn nínú ẹ̀jẹ̀ ọláwùmí náà làwa náà
nínú iṣẹ́ ọláhùn kí náà làwa náà bàbá wa fọdúlájú ṣe abdulgani suleiman tanimọla iṣẹ́ wọn ọlọ́run má dáwó iṣẹ́ wọn ọlọ́run má dáwó lọ́lá ìdáhàdìlá a máa fi ilé ìṣe lọ a tún wá ń fi ṣe announcement àwọn programs wa tí ó ń bọ̀ lọ́nà tó bá di jọ sátọdẹ ìṣọ́ kí a máa retí àwọn ìṣáájú wa muhammad musa balo ní orí platform yìí lábẹ́ bẹ́ẹ̀ náà a ń fi ṣe announcement ramadan lecture tí a fẹ́ ṣe ní ọdún yìí tí a pe àwọn bàbá wa fọdúlájú sheikh muhammad al-bari muhammad al-labib ní hayu anshik ìlú cairo níbí a sì fẹ́ ṣe presentation of award a ń pe gbogbo àwọn mùsùlùmí pé kí a wá fi jòkó yẹ wa sí ká sì wá gbọ́ wà sí láti ẹnu àwọn bàbá wa inshallah a ó máa fi eléyìíṣe lọ kí a tó wá lọ a fi sẹ́ǹsì lè fún àwọn bàbá wa tí a dáko kí wọ́n bá wa gbà bẹ́ẹ̀ torí bí ọwọ́ ikú wá ṣe mọ́ òun ni a ṣe ń fi bọ́jú a sì máa kúrò àbájá nígbà náà ọwọ́ nínú àdá ní ìgbà kí ọlọ́run bá lè bẹ̀rẹ̀ láti kí ó máa jẹun tán ó tóbi pé bàbá wa lọ ń bára ṣe àdúgbò àbí ṣókí fún mahiyatullah islamic foundation àti gbogbo àwọn tí wọ́n wò wá ti ṣàdúrà fún alábì islamic lápapọ̀ adá ọ̀sán àbí. Àmì ọlọ́run foundation ọlọ́mọdé ó dàrú láíláí wọ́n sì jẹ́ kí ó lọ ẹ̀yìn iwájú ọ̀rẹ́ àti kí mahiyatullah islamic foundation kó mọ́ ọ lọ bàbá tó ti ṣàmọ̀nà yín nítorí pé ẹni tọ́lọ́run bá rú dáadáa lọ òun náà ni fi mọ̀nà ẹni tọ́lọ́run bá rú dáadáa lọ òun náà lẹni tó yá sí pé àti ìmọ̀nà yóò nira fún àti bó ṣe bí nǹkan yìí ṣe rọrùn fún yín elementaire náà lórí rẹ elementaire abẹ ọlọ́run wọ́n ṣàdé kí ó mọ rọrùn sí ọlọ́run jẹ́ ó mọ rọrùn sí mọ iyatola islamic foundation iwájú ni kí ọmọ lọ gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ń bẹ̀ pátápátá látòrí àwọn fáwọn tó jẹ́ mohassis lusad sheikh ashraf abdulgani abu aisha ọlọ́run kó bá wa dúró tì yín ọlọ́run kó bá wa wà pẹ̀lú yín ọlọ́run wọn dààmú yín díẹ̀díẹ̀ wọ́n ní wẹ́rẹ́ ilẹ̀ dáwó padà dé ibi tí ń lọ bẹ́dáwó bá ti gan-an ju ẹ̀dáwó padà dé ibi tó ń lọ bẹ́dáwó bá ti gan-an ju ẹ̀dáwó padà dé ibi tí ń lọ díẹ̀díẹ̀ náà ni ẹ ti bẹ̀rẹ̀ báyìí abẹ́ ọlọ́run ọlọ́run máa dà yín padà sẹ́yìn láéláé mahiyatullah islamic foundation ọlọ́run kó wà pẹ̀lú yín ọlọ́run kó dúró tì yín ọlọ́run kó ṣàmọ̀dá yín àdúà gbàmúrágájì àdúà tí bàbá ṣeun kamalu dín ládàbí máa ń ṣe náà ni wọ́n ní ọlọ́run kó kún ẹ ọlọ́run kó wà pẹ̀lú ẹ ọlọ́run kó ṣàmọ̀dá rẹ wàlá àdúà lásì ni ọlọ́run kó wà pẹ̀lú yín ọlọ́run kó ṣàmọ̀dá yín ọlọ́run kó dúró tì yín kó kún yín kó máa dààmú yín ogun tẹ̀ máa fi ṣe prógámù náà tí ó fi mọ rọrùn ọlọ́run máa ṣe ní rọrùn fún yín lọ́la ìlàláà gbogbo àwọn tẹ́wájọ́ ń ṣe tẹ́jọ́ tún kọ ètò náà ẹ̀yà ọlọ́run kò dúró tì yín má fi tiná gbogbo àwọn tí wọ́n wò wá lé pátápátá ní kálukú bí tí wọ́n ti ń wò wá àbí ọlọ́run kò ṣe dáadáa fẹ́ẹ́ nìkankan wa ọkùnrin inú wa obìnrin inú wa ọlọ́run kò ṣe dáadáa fún wa ọlọ́run máa fi tiná wa má dààmú wa lọ́la ìlàláà àjọjò kò ṣe tọdún yìí ló wá ní tó ń bọ̀ náà ọlọ́run bí àtúnjọ pé jù ẹ ṣe wọ́n sì ilé ẹ̀kọ́ tó kù tá a ṣe láyé ọlábísímìlá ìrànlọ́wọ́ ọ̀rọ̀ nínú ọlọ́kùnrin máa ń tàbí àwọn ìjìnà alim wà á làkọ̀dọ̀ ìyá àkọ́dé fáwọn alẹ́ nàbí kọ́dọ̀ ìyá àwọn ìjìnà ya alimọ̀ gbọ́dọ̀ fọmọ wà láti wà ń dáná kò lè ṣe kọ́dé subahana Thank you.
ni